ǹjẹ́ kárelérè gbèní kẹ̀tẹ́ wálé tí ń bára rẹ̀ sàánú wọlé òbúpo ní máa ń yọ ọmọdé lára fènìṣẹ́po wọn ò fènìṣẹ́po ní bára rẹ̀ sàánú ọmọ gbọ́họ ọmọ gbọ̀họ ọmọ gbọ̀ngbọ̀ tí ń yọ kìtì lẹ́yìn ooru ọ̀dà ń bẹ nílé ìran bàbá mi ọ̀jẹ́ sẹ́sìn mọ́dà ó sì ń bẹ lẹ́yìn kùlé ìran bàbá mi ọ̀jẹ́ sẹ́sìn mọ́sẹ̀ ẹ̀ka alẹ́ ẹ̀ka àsán ẹkú ìyálẹ̀ ta gbogbo àkókò tẹ́ bá láǹfààní láti bá mi pàdé ọ̀rọ̀ tá à ń bá bọ̀ láti àyà àjẹta ó sọ̀rọ̀ Fúlàní kò sọ̀rọ̀ Fúlàní kí lọ̀nà àbáyọ kí lójúpọ̀nà tíran Yorùbá lè fi bọ́ nínú ọ̀rọ̀ yìí nítorí alágbòmìnira lórílẹ̀‐èdè yìí ẹni tí wọ́n gbòmìnira lójú ẹ̀ ní 1960 ọmọ ní ọmọ wò ó ti kú òní pé bàbá wa ó ti di bàbá gbogbo ayé àwọn wo ni wọ́n gbòmìnira agbòmìnira kúrò lọ́wọ́ àwọn tá a lè pè ní ìjọba kólónìstì àmọ́ abẹ́sọ́wọ́ àwọn ìjọba amúnisìn gbogbo lórí wa wọ́n kọ̀ dodo ọ̀rọ̀ wo ò fẹ́ gbọ́ ayé ìjẹkújẹ ó jàrábà gbogbo adarí wa pátá porongodo ọ̀dájú olórí wọn ò gbọ́ kìlọ̀ aráàlú ayédáyé kókó jábélé oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ mo wá wo ọ̀rọ̀ yìí wípé kí ni a fẹ́ gbà níbi ọ̀rọ̀ Fúlàní ọjọ́ wo la tó fẹ́ bọ́m̀bè gan kí lọ̀nà àbáyọ kí ni ó fi wá lẹ́mìlélẹ̀ tó ní kálukú ó lè sùn tí ó lè fóṣù ká tá a bá dé gbogbo àwọn apá kan nípínlẹ̀ Kogi wọ́n jí wọn gbébẹ̀ wọ́n sì ń pa wọn bí ẹni pẹran ìpínlẹ̀ Kwara náà ti dìlú àìléwọ̀ tó ṣe pé bọ́ ọ bá fẹ́ wọbẹ̀ àfi kó o mọ wò wípé bó ló ti fẹ́ wọbẹ̀ orí ń bọ̀ díẹ̀díẹ̀ náà nu ló fi jẹ́ wípé ó yẹ ká pàpérò káwò wípé ọ̀sáwò ìwòrìwò ohun abánijọwò gẹ́gẹ́ ní gún mo sọ̀rọ̀ kan láṣà àjẹta wípé òjò ń pe lérùbọ́ olórí yíyọ̀ kò mọ̀ pé tójò bá dá tán ẹ̀sìn tòun náà padà yọ bá a bá láwọn ará ìpínlẹ̀ Kwara sọ pé àwọn ò kì í ṣe Yorùbá ẹ jẹ́ àwò wípé ẹ̀mí ní ń bẹ lẹ́mìí wọn àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀ kí lọ̀nà àbáyọ sọ̀rọ̀ yìí nítorí ojoojúmọ́ lógun yìí ń lékún sí ẹni tó bá kàn ló mọ̀ ayé ìgbà kan làwọn èèyàn mọ̀ ní wọ́n ń parọ́ ni ó ti wá di pé gbogbo ayé ti rí wípé ọ̀rọ̀ yìí ó ti kan jẹ́jẹ́ ni mo jókòó mi ọ̀nà àbáyọ wo la wá lè fi bọ́ látìgbà tá a ti gbòmìnira àwọn Awólọ́wọ̀ tí wọ́n jọ gbòmìnira Yorùbá àkọ́kọ́ ní pírọ́blẹ́mù kan ká dojú ìjà kọra wa àwọn tí wọ́n jọ gbòmìnira làwọn Awólọ́wọ̀ àtàkítọ́lá wọ́n ṣọ̀tá tó ní kálukú fi sílẹ̀ Elédùmarè wọ̀ wọ́n ṣọ̀tá Mr. Ọláwálé mo kí yín ẹ̀ka lẹ́mẹ̀ ẹnjìnà Ezekiel mo kí yín Délé Àjọṣe mo kí yín o wọ́n ṣọ̀tá títí tóníkálùkù wọ́n fi jẹ́ pé Elédùmarè Mr. Jíbádé Abíọ́dún mo kẹ́yìn náà àwọn méjèèjì ṣọ̀tá tóníkálùkù fi sílẹ̀ Elédùmarè wọ̀ mo kí bàbá mi Victor Yẹmí ẹ kú ọjọ́ méjì àwọn méjèèjì wọ́n ṣọ̀tá tí wọ́n fi sílẹ̀ Elédùmarè wọ̀ láyé Dẹ́mọ́ ọ̀tá àwọn ògbẹ́bọ ni wọ́n ṣe báwo lọ́wọ́ ṣe ló kọ dáadáa tó ọ̀gbọ́ bẹ́ẹ̀ náà ni Akíntọ́lá òun náà ló kọ tiẹ̀ àmọ́ sọ ọmọ yìí pé Awólọ́wọ̀ ṣẹ̀wọ̀n rí Yorùbá náà ni wọ́n ní kó dájọ́ Awólọ́wọ̀ padà bàbá mi Ẹ̀san Babájídé kú ọjọ́ méjì Awólọ́wọ̀ bọ́ ọ̀bá mọ̀ ó ṣẹ̀wọ̀n rí wá wo gbogbo àwọn tá a lè pè ní pírísípù wa
àwọn tá a lè pè láṣíwájú wa, àwọn tá a lè pè ní ògbóǹtarìgì ìran Yorùbá. Yorùbá ní mọ́ ń sọ ẹni àkìdẹni tí kíní, Yorùbá ní sọ̀rọ̀ ànádì bá mi ìkójúmọ́ tó mọ́. Adégbóyèga Saheed mo kì í bẹ̀. Wọ́n pagbára pọ̀, wọ́n pàmọ̀ pọ̀. Gbogbo àwọn tó bá ti jẹ́ páwà wa ni wọ́n máa ń láǹfààní láti ṣẹ́ wọn lórí. Mo kí crossblog. Wọ́n ṣẹ́ wọn lórí débi pé kí wọ́n má lè gbérí mọ́. Ta ni wọ́n ṣẹ́ lórí bẹ́ẹ̀? Endless man, ẹ̀kọ́ ọjọ́ méjì. Wọ́n ṣẹ́ wọn lórí ni. Brother Elijah Asọgba, mo kẹ́yìn náà. Wọ́n ṣẹ́ wọn lórí ni. Abíọ́lá Kàṣìmọ̀ wò ó. Ẹ̀ṣẹ̀ wo l'Abíọ́lá ṣẹ̀? Wọ́n ṣ'Abíọ́lá lórí. Abíọ́lá ṣẹ̀wọ̀n. Ó kù dẹ̀dẹ̀ t'Abíọ́lá jáde. L'Abíọ́lá jáde láyé. Ikú tó pa Abíọ́lá Kàṣìmọ̀ wò ẹ̀dá kan ò mọ̀. Gbogbo ẹ̀mí làwọn Délé Muhammad, Tinubu, gbogbo wọn pátá ni wọ́n dúbẹ̀ eworo. Ta ló lé wọn dànù? Haúsá Fúlàní yìí náà ni. Kàkà kíran Yorùbá, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀. Báwọn kan bá ń gbé pé kó ga, làwọn kan mọ̀ dàrú lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ló fi jẹ́ wípé ogun tí ń ṣẹlẹ̀ nílọrin Àfọ̀njá, májà àtàrà wa, ìran Fúlàní kan wọn kì í fara wọn kalẹ̀. Yorùbá ní mọ́ náwó pé ilé bàbá rẹ̀ nu. Haúsá Fúlàní kan ò ní júwe ilé bàbá èèyàn kan fún yín. Ló fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń ṣe Boko Haram, they knew them. Nítorí ẹ̀gbọ́n rẹ̀ wà nínú àwọn tí wọ́n ń ṣọṣẹ́. Dandan ni kó pè yí pé we are coming to that camp. Ló fi jẹ́ wípé ẹ̀mí àwọn sójà tó ti sọnù lórí wípé a fẹ́ fight insurgency. Nítorí àwọn kan fi enrich ara wọn. Àwọn kan ni wọ́n ń gbowó ammunition tí wọ́n ní ẹ wá destroy ẹ̀. Àwọn kan fi enrich ara wọn nítorí tí ó bá sógun wọn kì í pọ̀pù owó sí the military. Ló fi jẹ́ pé dájú màá sọ wípé tí insurgency bá fi last more than 3 months nínú ìlú kan, ẹ mọ̀ pé àwọn alágbára ìlú bẹ́ẹ̀ kí wà láwa ń tanra wá jẹ sí. Ogun tí ń bẹ ń Kwara, ó ti dé àwọn àyè kan ní ìsìn. Gómìnà Kwara ti allocate owó fáwọn soldiers, àwọn military base tó wà ní ìpínlẹ̀ Kwara. Àwọn náà ti ní ọ̀nà tí wọ́n fi máa generate owó nìyẹn. Àmọ́ kí wá ní lasting solution? The lasting solution òun ni kọ́níkálùkù ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Big Abbas, bàbá mi Adéwálé mo kí yín. Orí restructuring, tá a bá restructure, òun ni kọ́níkálùkù ó máa pín resources rẹ̀. Láyé Western region, òun làwọn Awólọ́wọ̀ fi rí Cocoa House, NTA, ni wọ́n fi rí àwọn free education yẹn ṣe ń gbà yẹn. Òun ni old regional system of government. Òun ni regional system of government. Òun ni wípé kóníkálùkù ó máa mú ajé rẹ̀ ṣe, àmọ́ ìyẹn ó níbi tó lè dé. Tá a bá restructure, ó níbi tó lè dé. Nítorí restructure yẹn yóò ní pé àwọn òfin kan wà tó buyì fáwọn Haúsá Fúlàní tó jẹ́ pé wọ́n fi gbá location ju àwọn stéètì tí wọ́n ń generate owó lọ. Èló ni wọ́n ń generate Màdúgùrí. Èló ni wọ́n ń generate Katsina. Ibi tí wọ́n ti ń generate owó jù, Lagos State, Port Harcourt, South West. Àmọ́ wọ́n tà ń generate ń bẹ̀, wọ́n fi ń develop
northerners ni. Àmọ́ tá a bá dá dúró tó ní kálukú dúró láyé ara rẹ̀, tá a jàjàngbara wa, ọdún náà lọ́hùn la tó lè ní peace of mind. Without that, we keep on parabolating in one circle. We will keep on parabolating in one circle. A ó máa fìtọ̀ fọ̀gbẹ́, a sì máa pòyì lójú kan. Ẹ jáwọ́ látọdún tá a ti gbòmìnira, a celebrate òmìnira lánàá. Is Nigeria working for you and I? Is Nigeria working for you and I? $1 to naira is 1,500. Naira kan dollar 1,500 ini. If you have $100 with you, you are collecting nothing less than 150,000. Àwọn kan ni wọ́n pàṣẹ orílẹ̀-èdè yìí, take it or you leave it. Ló fi jẹ́ pé in any political arena, there must dialogue with the northerners. Ló fi jẹ́ pé no matter how Tinubu may face, that is why he still insists on the Muslim ticket, because it's a give and take. If Tinubu doesn't take Shettima as his vice, no matter the dribbler, no matter the game, there will be obstacles and challenges. Tá a bá tún wò, awuyewuye lọ wípé ṣé Shettima ló máa lò àbí Shettima kọ́ lásìkò yẹn tí rògbòdìyàn yẹn lọ. Òun lọ̀rọ̀ Boko Haram túrúwé. How did Boko Haram originated? Originated in Maduguri when Shettima was the sitting governor of Borno. Aliyu Babangida also. They know the genesis. Why was Gumi not being arrested? They knew everything. Àmọ́ gbogbo àjọ tá a lè pè lájọ tó lè ṣojú Yorùbá, gbogbo àjọ tá a pè lájọ tó yẹ kó dúró fìràn Yorùbá, gbogbo wọn pátá, they are not where to be found. Ẹ já bẹ̀rẹ̀ lórí Afẹ́nifẹ́re. What is the advantage? Afẹ́nifẹ́re fighting for the cause of the Yoruba tribe. Mariam Ọpẹ́lóyẹrú mo kí. Are they fighting for the cause of the Yoruba tribe? It's a question. Afẹ́nifẹ́re. Agbekoya. Agbekoya originated during the imposed on it taxation. Wọ́n dá Agbekoya kalẹ̀. Nígbà tí owó orí lékún táwọn àgbẹ̀ kóra wọn jọ wípé láyé ibi ọba wùwà la lè ta kòkó wa sí, ẹ lè máa ra kòkó lọ́wọ́ wa lówó péréte kẹ́ ẹ máa lọ tà á níye tó wù yín, a ó máa ta kòkó wa fúnra wa, ẹ sì lè sọ pé iye báyìí lówó orí tá a san ló bí ohun tí wọ́n ń pè ní Agbekoya. Agbekoya. Do we still have the Agbekoya that stood behind themselves? Agbekoya has been splitted. Likewise, we found OPC, Odra People Congress. Odra People Congress have many branches. The New Era, Fashion version, Gani Adams version, they are not in one voice.
Now we have Amotekun. Amotekun are being controlled by the government. And Amotekun, a lot of them, one hooligans. Àti níbi tí Àmọ̀tẹ́kùn ti yìnbọn pààyàn. Ohun tó yẹ kí Àmọ̀tẹ́kùn tí wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀ fún ni wípé secure our borders and lands. Ká lè ní ohun tí wọ́n ń pè ní security. But Àmọ̀tẹ́kùn came up with another way. Who is defending our land? We have no security. We have no security. No one is safe. We are up to you sleep with one eye, you open the other eye. No one is safe in this country. Nigeria was once a gate country where my parents were born. Nigeria was once a place of joy and pleasure. Now Nigeria, your children are crying in cold blood. Nigeria, your children are crying in poverty circle. Where are we ending to? The Fulani tribes are doing things with impunity to our children. What offense have we committed? Kilo na Abayo. Gbogbo governors, they don't have the power to control the military. They don't have the power to control the commissioner of police. They are being controlled by the federal government. And who are the top officers in the federalism? They are the Hausa Fulanis. They instruct them, they give them last order. They give them last order. And whosoever wanted to stand for the ethnicity of the Yorubas, there will be problem. Bolaige faced his own problem when he said, when it is time, the Yoruba will stand up and fight for themselves. The statement ló fa wàhálà. When Abiola stood up, that let's do a better federalism, 1993, June 12, one of the most free elections in the history of West Africa. It was flopped and the mandate was stolen. Abiola was arrested, was molested, and nothing happened. And Dia was there. Dia was almost killed. Then, Obasanjo was almost killed. Tinubu, that was when they formed Nadeku, was also nearly killed. Dele Ahmed was also, every one of them, and Babawa, Wole Soyinka, every one of them run helter-skelter for their lives. Are we going to be going like this? Kí la fẹ́ filẹ̀ fáwọn ọmọ wa, àwọn àrọ́mọdọ́mọ wa, what are we going to tell them in future? Unless we stood behind ourselves and build a nation that is unable to break.
I expected all our kings should have dropped a letter or a statement that all the traditional rulers in Southwest, most especially the Yoruba tribe, that our people are being killed, we demand justice. If not, there will be problem. But who is there to front? Tani ó ṣíwájú? Oníkálùkù ń bẹ̀rù kí wọ́n má gba certificate of office lọ́wọ́. Because gbogbo àwọn ọba wa, they are being regulated under public officers. They are scared. Who will lead the battle? Who will talk? Tani ó sọ̀rọ̀? None. No one. I could see a write-up of Aláàfin Ọ̀yọ́ demand there must brought those who make the killing into books. What of those kings in Kwara themselves? What of those kings? Àṣà aláwọ̀ ọba lájàṣẹ́, Òmùpó, Ọ̀fà. Àfi káwọn ọba wa, mo ráwọn ọba wa nípínlẹ̀ Ọ̀ṣun, táwọn kí ni mo tọ́ ṣe, tí wọ́n ń dìmáàdì pé kí wọ́n release owó local government àwọn o. Gómìnà ló ń lò wọ́n yẹn o. Làwọn ọba Ọ̀ṣun. Mo rí ọba wo mo rí bẹ̀ náà, mo rí ọbẹ̀dẹ àwọn ọba bíi mélòó kan tí wọ́n ń ṣe release our local government fund. Kàkà kí a mọ̀ wípé ohun tá a jọba lórí nílùú, ọ̀nà wo àwọn ọba wa pàtàn. Àpagbára pọ̀, àpamọ̀ pọ̀, àpèrò pọ̀ wípé bó o la ṣe fẹ́ ṣe é láti jà fún orírun yìí kó má bàa parun. Mo dẹ̀ wo interview bàbá wa Ààrẹ Gani Adams. Wọ́n ní bó pẹ́ bóyá a lè mọ bá lọ báyìí, ìran Yorùbá padà yá. Yes. Bó pẹ́ bóyá a ó padà ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá yìí wá sọ̀rọ̀ kan, Ààrẹ Gani Adams sọ̀rọ̀ kan. Wọ́n ní àwọn Fúlàní, wọ́n ní tí wọ́n bá fáwọn láṣẹ táwọn ní bá kọ̀. Yeah. Ó lójú ohun tẹ́ lè ṣe lónìí nílẹ̀ Yorùbá táwọn gómìnà yín àbáwọn ọba yóò ní fàyè kalẹ̀. Ta ló rán wọn ṣẹ́? Ṣé báwa Yorùbá yìí náà là ń pe Sunday Igboho lẹ́nu ń já wáyà? Ṣé báwa là ń bú Sunday Igboho? Haúsá mélòó ló bá wa bọ àbí Fúlàní mélòó? Ló fi jẹ́ wípé ìran Yorùbá, ìran tó wà dàìnámíìkì, tó ṣe pé ọ̀rọ̀ wọn gbọgbọ́n, ó sì gba làákàyè. Mo kí bàbá mi, Alhaji Ibrahim ọmọ Ẹlẹ́yẹlé, ọmọ Ẹ̀gbá, ọmọ Nísàbí, ọmọ Agbògbò Àkàlà, ọmọ Àfìpàkọ́ Ayáràn gbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, ọmọ Aláké ni wọ́n máa gbójó lọ́wọ́ ogun. Ẹ lọ kàtọ́ dẹ́rìn lọ. Ìran Fúlàní ò ṣẹ̀ṣẹ̀ máa gbógun tìran Yorùbá. Ẹ lọ kàtán bí wọ́n ṣe fọ̀pọ̀ gbẹ̀gìrì ṣẹ́gun Fúlàní. Kí ló dé tá a fi lólú ọdẹ? Kí ló dé tá a fi ní Balógun to secure our land nígbà tí ìran Haúsá Fúlàní ò tí ya wèrè tó báyìí? Láti ní àwọn tí wọ́n ń pè ní olú ọdẹ Balógun láti dáàbò bò wá ní tẹ́rítírì wa. Ọkọ Àlàbí Babátúndé Mokẹ́yìn náà wá sọ ohun tó dáàbò bò tẹ́rítírì wa.
quidot wọ́n jà ló lè ń jọ́wọ́ ẹni tó ní stan o ká tó wá lẹ́ni tí àdámọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń sọnù tí ń kú tí wọ́n rí tíṣà àwọn ọmọ mi sọ̀rọ̀ kan fún mi ní àná ó ní wọ́n mú ṣé kọ́sì òun kan ni ó ní wọ́n wá text àwọn pé káwọn mú 200 million wá mo ní bo ni ẹ ti fẹ́ rí mo ní ọlọ́run má jẹ́ bọ́ sọ́wọ́ ajínigbé mo ní ọba fi mú mi tó bá fi láwọn nídìí 200 million àfi kéèyàn máa ṣèdájọ́ ara rẹ̀ wípé ìdágbọ́ná àwẹ̀ yámùtù mi ẹbí mi wo ló lè fi 30 million kalẹ̀ wípé ẹ lọ gbà kalẹ̀ èèyàn mélòó ni mo mọ̀ tí ó fi 30 million kalẹ̀ kí ni asset mi gan tí wọ́n jí gbé tí mo lè ní kán tà ẹ sọ nígbà tẹ ẹ mú èèyàn tẹ ẹ ní kí wọ́n mú 200 million wá sọ láàrin èmi àti ẹ ṣé bí wọ́n jí èèyàn kan gbé láàrin èmi àti ẹ wọ́n wá pè wá wípé Mr. Wisdom o wọ́n jí èèyàn kan gbé o ẹbí bu 5 million fún ọ o ṣé èèyàn ní kọ́kọ́ wò wípé wọ́n bu 5 million fún mi níbo ni kí n ti rí ẹ sọ mo ní kí n ti rí mo sọ fún ẹnìyẹn mo ní bọ́ bá fi jẹ́ mi mo ní ìmọ̀ sọ fún àwẹ̀ yámùtù mi ìsọ fún ni má kó àwọn èèyàn sí anxiety tí oníkálukú ó ti kú kó tó di pé ẹ pa mí nítorí kò síbi tí wọ́n ti fẹ́ rí owó yẹn. ọ̀pọ̀lọpọ̀ wa wà ní àárín nínú ìpayín kékeré ni àfi tá a bá dádúró tá a ní passport tiwa tá a ṣọ́ borders wa. Without having security to secure our lands and border orí kékeré ní ìtàn ní Kwara jọ fẹsẹ̀ rinlẹ̀ tán tí wọ́n bá fẹsẹ̀ rinlẹ̀ tán Kwara wọ́n máa gbà á díẹ̀díẹ̀ ni. Because they don't have their own land. And secondly, àwọn kan fi generate owó. Lọ́dún tá a ti ń sọ̀rọ̀ yìí, ká ní bí gbogbo wa ṣe jára mọ́ lórí kálukú náà jára mọ́ yóò ti níbi tó dé ṣe bẹ́yìí yóò báyìí náà lẹ̀ ń bú wa. Pé àwọn aláìníṣẹ́ ẹ lọ wá kan ṣe. Ẹ lọ wá kan ṣe ṣé wọ́n ló wá ń bọ́ gbogbo wa látọ̀dún náà. Àbí ọba tí ń ṣebẹ̀ tí ń tọ́jú kálukú kó ń di àrò. Ọlọ́run ní máa ń lẹ̀ dá. Láyé ànábì. Prophet Muhammad fight a lot of battle. Láti má jẹ́ kí wọ́n gba Mẹ́kà lọ́wọ́ rẹ̀. Bó ṣe wá jẹ́ ànábì Ọlọ́run tó kò ṣe máa ṣe àdúà. Àdúà kọ́ implementation lánìí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ó ní Olúwa ní ká gbàdúà fún ìdáàbòbò àdúà kọ́. Àwọn kan wà àdúà kọ́. Ọlọ́run ti fún ọ ní memory tó fi lè ronú. Nítorí lọ́jọ́ tá ń bọ̀ wáyé Ọlọ́run kọ́ ló dá ìbọn àwa la fi làákà ìrọwọ́ àwò pé ìbọn dà.
Ọlọ́run kọ́ ló dá aṣọ. Àwa la wò wípé báyìí iṣẹ́ tí wọ́n kó sáṣọ yìí technology ló tún débẹ̀. Ọlọ́run kọ́ ló fi jẹ́ pé ọba tó ti fún wa níròrí, ó ti fún wa ní nǹkan tá a fi lu ayé wa. Àwọn kankan wà lọ́dọ̀ tèmi àdúrà kọ́. Àdúrà báwo? Ẹja ní àwẹ̀ ọjọ́ mẹ́ta ká gbàdúrà fún orílẹ̀-èdè. Even Mecca, they are protecting the Kaaba. Wọ́n ṣe ní Ọlọ́run làwọn filẹ̀ mbẹ̀. Israel and Jerusalem, they are fighting with weapons, not prayer. Our people are so daft and gullible, asking us, ẹjá gbàdúrà fórílẹ̀-èdè yìí. Ìgbàgbọ́ la ní, a ò ní irinṣẹ́. Àwọn kankan wà, àdúrà kọ́. You implement your brain and strategy how to overcome the situation you find yourself. À ń lo àdúrà síbi tí ò yẹ ká lo àdúrà sí. Tá a bá wò ó, èèyàn tó ti kú látọwọ́ Fulani láti bí ọdún 5 sẹ́yìn kò ṣeé kà. Gbogbo ẹni bá ti wá lóhùn fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ṣe sọ. Lẹ́fìmọ̀ wípé àwọn alágbára, àwọn lẹ́ẹ̀kan ni wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, ni wọ́n fi jẹ́ kọ́rọ̀ yóò ṣe parí. Lọ́nà wo? Nítorí wọ́n ń yàwó sọ́tọ̀. Àwọn mílítírì náà wọ́n ń gbowó tiwọn, àwọn kan náà ń jẹun ìdá kọ́kọ́ ń bẹ̀. Ló fi jẹ́ wípé ó níye tí wọ́n ń fáwọn tá a pè ní banditry. Who are those? It's an international marketing strategy for us to be diverted, not to face what we call our economy, not to be the giant of Africa, to have a standard economy. Àwọn kan ni wọ́n finance kìíní ẹ̀ wọ́n ń dàwárú. Bọ́kàn rẹ bá balẹ̀ lóòròjú mójútó nǹkan báyìí, lóòròjú mójútó nǹkan báyìí. Àwọn àgbáyé, we are still into modern slavery. Àwọn British kan fún wa wè ni wọ́n sokùn wálẹ̀. Ta ló ní Shell? Shell was not owned by Nigeria. Sheikh Asimi Alan Wasalan Bikun Maraba. Èyí tá dá sílẹ̀, tí Dangote dá sílẹ̀, wọ́n tún tì í. Ló fi mọ̀ wípé international crisis la ní, and we have an internal one also. Do you think those who are fighting, shouting, they are daft? No. Showore is not a saying. Koyawere. Nnamdi Kanu is not mad. Sunday Boy is not an ignorance, is not also that, because he mingled with them and say a lot of things. But our gullible, tó yẹ pé ohun tí wọ́n implement pé kí ìwé ìròyìn kọ, àbí social media outlet tó ń kà yẹn,
òun náà ló gbé sórí ló ṣe kíni wàhálà wọn ti pọ̀ jù. The dollar has come down. How much is dollar today? You are an ignorance. Because you are a dad. You doesn't know the importance of what they are telling you. That is the problem we are having. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbọ́rọ̀ yìí yé ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ti rìn jáde, wọ́n ti travel. No matter how not educated you are, once you traveled, you have seen a lot, you have learned a lot. Mo kí Alhaji Abdul Kabir ọmọ Àṣàfà, ọmọ wọn nígbò ohun rẹ̀ nílé ọmọ alágbàdo òde nílé ọmọ atapẹ́tẹ́ wọnú omi ọmọ gìgìlè wodò sànyà. Mo dúpẹ́ ọpẹ́ òtán, mo dúpẹ́ gbogbo ìgbà gbogbo. Owó ìtàn ilé ajé, owó ò ní tán lọ́wọ́ yín, iyọ̀ ìwọ́n lé olókun, owó ò ní wọ́n lọ́wọ́ yín, òjò ṣú, òjò yìn kò ní kọ́ máa látọ̀ mọ́ fèpò. Àṣírí yóò ní tú, ọ̀nà gbàjẹ́ yóò sì ní dí láíláí. Ìran Yorùbá, unless we make ourselves a voice, without that, we keep on parabolating in one circle without going anywhere. Tẹ́ bá rántí, Tolú lọ pé arótílé. The first female that can drive an aerocopter jet for fighters who killed the bandits with the jet was called out of his room and was killed by a car through reverse. Àríkú tó pa Tolú lọ pé arótílé dìsìn. Ọ̀fọ̀ sì fi rùnà gbà. Bọ́láìgè was killed. Ọ̀fọ̀ fi rùnà gbà. Abiola was also detained, tortured for many years. Nothing happened. Tell me, what has Chief Sunday Igboho, what offense has Sunday Igboho committed to deserve all the punishment and maltreat the government's given him? And those who know the Fulanis, who know the banditry, who know the kidnapper, like Gumi, sitting down in his own domain without nobody could even pinch him. And we said we have balance of justice. Where is the balance? There's not any balance of justice. People are being killed on daily basis. Gbogbo Ogun ọjọ́ ọ̀la ilẹ̀ yìí, bọ́ bá ti ní 10 million kan, òun náà mọ̀ pé kí ṣáà lọ UK, àbí kí lọ Cyprus, àbí kí ṣáà lọ France. Everybody doesn't have faith in this country called Nigeria anymore. Unless we are deceiving ourselves. Now, another election is coming. We keep on using 2 or 3 things. Since we collected our independence, nǹkan mẹ́ta náà la fi ń polówó. Good light, iná wa ò tí stable the same. Good roads, àìtí lọ́nà. Security, àìtí ní. Ẹwà tọdún yẹn. Bá a ṣe bá Nàìjíríà náà ló wà. Kó kíláàsì kan. Àfi kọ́mọ Yorùbá. Kí gbogbo wájú ṣé kábíyèsí wa wà kọ́kọ́ pé kábíyèsí kinní kan ni. Ká pera wa kí a jókòó conference. Àgbájọwọ́ la fi sọ̀yà.
ọwọ́ kan ò gbẹ́rù dórí ó dijọ́ àgbájọ fi àgbájọ ọwọ́ sọ̀yà ká tó lè délẹ̀ lérí. Tẹ́ ẹ bá wo interview ààrẹ Gani Adams àwọn náà ní bó pẹ́ bóyá ó lè má jẹ́ sí oṣù bá lọ. Ìlú tóbi sí lójoojúmọ́ ni people have been exposing every day. Is this how we are going to continue? Till when? Do you have any green light ahead of you? The president, I could see the speech. We are seeing green light. Where is the green light ahead of you? Láàrin mi àti ẹ, ó lè jẹun 2,000 kó yú ẹ ní ìsìn. Bó fẹ́ mu gàrí lásán, ó ná 1,000 àbí kó ná 700 gàrí. At least ó rẹ̀ pa 300, ó ra ṣúgà 200 naira, 500. Àfi tẹ́ bá ní gàrí ńlé. Ní gàrí ta kà kún pé òun ni last oúnjẹ tí ò bá sí hope mọ́. Gbogbo òbí wá ń kara mọ́mọ́ tó bínú mọ́mọ́ bá bẹ̀rẹ̀ kan fíbílẹ̀ lọ́ba yẹ látàrí wípé agony. A lot of parents are having BP internally. Ọlá pé níjọba tí gbogbo wa lọ fún check up gbogbo gbà ní o. Ẹ̀jẹ̀ wa ti ga sínú. Tell me, what are you benefiting from the country called Nigeria? So nǹkan tó orílẹ̀-èdè yìí ń ṣe fẹ́mi àti ẹ̀. À ń sanwó náà ni. Bẹ́ẹ̀ dé hospital kò sóògùn bẹ́ẹ̀. Doctor go sí. Àwọn ọmọ wa bó rán wọn lọ léèwé ìjọba ọlọ́jẹ́ kọ́mọ rẹ̀ lè ka sentence kó lè construct sentences kan ni tó kò sí tíṣà. Kò sọ́nà. Gbogbo wa pátá ládò onímọ̀ o. Our problem is straight religions, Muslim and Christian. We have that as an ohun tó kọ́kọ́ fi kàn wá ni wípé nígbà táwọn British dé wọ́n pe àwọn nǹkan wa ní idols. Wọ́n implement nǹkan kan nígbà tá a lọ school àwọn Bible blue kéékèèké kan báyìí. Wọ́n fún wa gbà yẹn. Wọ́n àti kékeré ni wọ́n ti wá ká wa mọ́ school. Before you know it, àwọn Muslim náà dúró dè wá school. Wọ́n dá kíní kan lẹ̀ wọ́n pè ní MSS. Kò síbi tá a ti ń kọ́ traditional religion ní school. You see that we have CRS, Christian Religion Studies, àbí CRK, Christian Religion Knowledge, àbí kó jẹ́ IRK, Islamic Religion Study, not something like that. Wọ́n fi sí curriculum wa láti jẹ́ kí wọ́n máa implement kíní yẹn sí wa nínú school wa. Religious kọ́kọ́ dismantle wa kò jẹ́ àmọ́ history wa. A rí gbogbo nǹkan táwa bàbá wa yẹn ṣe, they call it taboo. A rí àwọn kinní yẹn gẹ́gẹ́ bí ohun tí ò dá. Àwọn kan tá a lè pè ní idioms of words. Àsọdí ọ̀fọ̀. Wọ́n jẹ́ a rí wípé àásán ni. And in the Bible, wọ́n wá pe àwọn kan ní speaking in tongue. Ìyẹn dá. Wọ́n pe àwọn kan ní speaking in tongue. Ìyẹn dá.
wípé Jesus says Talita kumi. Bẹ́ẹ̀ bá wà bí kan nísìsiyìí tó bá ní Talita kumi wọ́n ní ó fèdè fọ̀. Uncle Kayode Ajayi ni today is second. No salary. I can't eat this night. Oh. Chetiri. Can you see? People cannot feed themselves. Wọ́n wá járí. Òun ló fi jẹ́ pé North Korea, China, wọ́n eradicate tí wọ́n ń pè ní religious policy. You can't just come outside and own a Bible in China or in North Korea. You are going to jail. Wọ́n kó àwọn yẹn sí wa lórí. Kò jẹ́ á mọ root wa, kò jẹ́ á mọ origin wa. Àmọ́ origin wa. Tọ́mọ bá dákú tó yẹ ká sọ wípé àkékè máa ké òwèwè máa fọ̀ kúrú lẹja sọ nínú omi ẹnìkan kèé ta bàtà mọ́lẹ̀ kó mọ́ ó pe gbólóhùn sọmọ yẹn létí yóò sì dìde. A rí gbogbo kíní yẹn gẹ́gẹ́ bí wípé irọ́ ọ̀fọ̀ ló ń pa àásán ló ń pè. A rí gbogbo kíní yẹn bí ohun tí ò dáa. Àwa rí borrowed language. Talita kumi. Èdè Arabu ni. Ta'al. Come. Kum. Dìde. Àwa ló fèdè fọ̀. Talita kumi. Ta'al. Kum. Ọwá ní arọ náà sì dìde. But èdè tiwa yẹn, we don't accept it. Talita kumi. Lédè Lárúbáwá, wọ́n ní ta'al. Come. Kum. Dìde. Àwa ní Talita kumi. Bàbá wa rí ọmọ Yorùbá kan tó ṣe pastor. Tẹ́ bá rí daddy ó ní gbólóhùn kan tó yẹ ká pé o. Wọ́n ní no, it's not good. But you can speak in tongue. Wọ́n ní kéyí fata. Kéyí fata. Jésù làjọ afọ́jú, ojú afọ́jú náà sì là. Tá bá wò Fatia, open chapter. Open your eyes. It's their language. But most of us in Yoruba land, we are into religious slavery. Religious slavery. Until we unbound ourselves from religious slavery. The more researcher you are, the more crazier you are in the looks of the fools. Bó bá ṣe jẹ́ olùwádìí sí, ló ṣe jọ wèrè lójú aláìmọ̀kan. Nítorí tẹ́ ẹ bá sọ fún pé lélẹ́yìí, òun ló yẹ kẹ́ ẹ mọ bú wèrè, òun ní ọmọ ní sàní sàtánì. Tàbí kó ní àwùjọ bí láì. Wọ́n eradicate àwọn kìíní yẹn, àwa kó gbogbo àwọn kìíní yẹn, ẹ wá kó lọ sí British Museum. Alére ò dá. A adopt tí wọ́n ń pè ní symbol of Jesus Christ. A adopt tí wọ́n ń pè ní Holy Mary. Alére ò dá. Àádọ́tì kan tí wọ́n pè Islam. Ajar al-Aswad. Wọ́n pè ní Blackstone. À ń fi pef tó dá a fi ń pa. À ń pè ní òróró zaitun. Why don't you be a free thinker and sit down and think deeply yourselves?
Olóyè wà dáadáa. And think deeply yourselves. That is why a lot of people have a bit of knowledge in them and a little bit of experience, but they feel on top of themselves. And anything like I talk on table to song of you by yeah, what do you know? Because someone must be a daft for wisdom to have values. Ọ̀nà wo la fẹ́ fi gbọ́ lóko ẹrú Fúlàní? Gbogbo ohun tó lè protect wa, prevent wa lọ́wọ́ kógun tètè kó wa lọ àdánù òun ní nǹkan ṣọ́ra gbẹ́rẹ́ ẹbu protection. But àwárí protection wa yẹn a rí gẹ́gẹ́ bí ohun tó lè mú fàsẹ́yìn bá wa. Ẹlòmíì wá bàdé bíi pé a ní mi ò kì í wọṣẹ dúdú. Initiative àwọn bàbá wa, àwọn ìyá wa ni wọ́n wò yí pé kéyìnbó tó dé kí là lè máa fi wẹ̀. Wọ́n lọ mú èso ẹ̀mí, wọ́n wò ó, wọ́n fi ṣe shell butter orí ẹ̀ làwọn padà sí ní sí wọ́n wá package ẹ̀. Àwọn ń pè ní shell butter. Bẹ́ẹ̀ bá sì mú orí táwọn ìyá wa wá ní this one is too thick. Wọ́n wá lọ ṣe àwọn lighter one, òun làwọn ń kówó rà. Kéyìnbó tó dé àṣelà mo kí yó kéyìnbó tó dé la ti ń fi gbá àtàmọ̀ jẹun. Nígbà tí wọ́n dé wọ́n kó àwọn abọ́ ayọ́ wá. Àwa rí igbá àtàmọ̀ yẹn a ní kè pẹ́ fọ́. Do you know? A padà sígbà àtàmọ̀ yẹn republish yẹ òun ni unbreakable, republish yẹ òun ni àwọn dispenser yẹn. Àwọn yẹn wá wọ́ọ̀sì ju gbá táwọn bàbá wa lò lọ. It's republish. Àwọn amọ̀ kòkò tá a fi ń jẹun àwọn lọ ṣe ayọ́. Nítorí àwọn bàbá wa náà a ní àwọn àgbẹ̀dẹ tí wọ́n rọ kòkó orí. Àwọn wá beautify wọ́n ṣe grander, wọ́n grander. Àwọn rí apẹ̀rin tí wà yẹn bí pé kò dáa. Wọ́n wá republish ẹ̀. Ẹ wò láyé ìgbà kan a kún mọ́jú àwọn náà wá republish ẹ̀. Wọ́n pè ní eyebrow. We are well civilized before the arrival of the colonists. That is why our forefathers are great people. Àwọn ìyá wa wọ́n lọ wá ẹfun oṣù wípé tó bá jọmọ dúdú wàtíkè funfun fẹ́rẹ́fẹ́ kójú ẹ lè mọ́. For you to look, for your face not to look oily. It was republished. Red powder, white powder. But how are we going to save our land? Unless we go back to our roots. Gbogbo tá a fẹ́ fi protect ara wa going back to our roots has been thrown away. Ló fi jẹ́ pé China, we always
always progress because they never throw away their sources. No matter how religious the Hausa are, wọ́n ló kígbẹ́. Bá a bá ní òkígbẹ́ kan ní ẹlòmíràn rárá o. Bógun bá wọlé Yorùbá, do we have anything to protect ourselves? They collect all our protections concerning everybody should drop the guns within them to the police or that if you don't have license, can you tell me did those bandits and Fulanis have the authority to carry ammunition around? That is to let you know we are lacking behind. Ori odigbo abato pagbarapọ̀ láti street láti dádúró. If we don't stand on our feet, restructuring won't help us out. We will still continue facing the same problem. Restructuring only will only benefit you. Utilize your resources within your domain. That is the only advantage of restructuring. But if you have your own compound, your own territory, you can determine who is coming into your house. You can determine who is coming into your room. You can determine whosoever you want to see. And the rules and regulations you want them to pass. If you want to travel to even to Cotonou, they will let you know. There are a lot of advantages having your domain, having your own country. But disadvantage if anyone suffering. Burkina Faso is now progressing when they have a good leader. Do we have any leader in Nigeria that you have trust in that can deliver us and take us to the right path? When we first saw Festus Keyamo, Festus Keyamo, but lawyer Ajinigbe leleyi o. Where is Festus Keyamo now? Comrade Adams Oshiomhole, during the Obasanjo regime, he fought for the betterment of the NUC, Abi. I think I got it. Where is Oshiomhole now? If they see you can't join them, they will execute you. So, where are we heading to? So, a lot of things, unless we join hands together, kí gbogbo àwọn ọba wa kọ́kọ́ jáwọ́ láàrin, kí gbogbo wọn ṣe mítìnì kan ṣàpérò what we want on our land. Tell the governors and the presidency the bitter truth. Join hands together. Tí gbogbo àwọn ọmọ yín bá rí pé ẹ jókòó dáadáa, they will also support you. But àwọn ọba wa ni ó náwó sí pé ilé tí ẹ nu, ilé bàbá rẹ̀ nu. Where are we heading to? Orí gbogbo àwọn tí ogun jà nípínlẹ̀ Kwara. Ẹ wá bí tó ní kálukú ó dùn sí. Ọgbọgbọ́n làgbàlagbà fi sá fún màálù. Bọ́wọ́ ọmọdé ọ̀bá ti tèkú idà,
kò lè béèrè ikú tó pa bàbá òun. Ẹ lọ mọ̀ wípé gbogbo olórí tá a ní selfish interest ló síwájú, ìyókù tẹ̀lé ni o. Ohun tí wọ́n rò pé ó síwájú yẹn wò ló kẹ́yìn. Protect the life and properties of the citizens. Ẹ̀yìn nìyẹn wà kó ṣòwò ló wà wájú. Ẹni tí ò tí parí tẹ́nà kan tó ti bèrè second term. Gbogbo wọn pátá bí wọ́n ṣe wọlé lórí kálukú sáná báyìí. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe. Nítorí gbogbo àwọn tá a rò pé wọ́n ṣíwájú, ta ni ó ṣíwájú? Ààrẹ Gani Adams sì sọ̀rọ̀ wípé ta ni ó ṣíwájú àfi kóhun gbàṣẹ. Bí olóyè Sunday Igboho bá tún bọ́ síta nísìn tó tún wọnú igbó kan, níní ọkùnrin yìí kí ti ẹgán pọ̀ náà. So ó gbọgbọ́n, ó sì gba làákàyè láti bí ọdún mẹ́rin ní ìsìn. Bí ẹ bá ṣẹni tí tí Olúwa ń bẹ lẹ́yìn rẹ̀, gbogbo ọrọ̀ ajé, iléeṣẹ́, owó wọ́n ti kọ́kọ́rọ́. Ó wá dẹni tí ẹsẹ̀ lọ ń bẹ àwọn lọ́balọ́ba pé bá bẹ̀ wọ́n. Nnamdi Kanu nu, his health is deteriorating every day. Where is Kanu? Àmọ́ ẹ lọ kọ sílẹ̀, bọ́ bá tó àsìkò àti ṣú, bí ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ìgè Fùrọ́là, Àkànbí mo fẹ́ mọ fèyí ṣe lọ. Nílò lọ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, nílò lọ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúlọ àyúbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tá a jọ ń ṣe. Tẹ́ wò yí pé ẹja túbọ̀ ohun tákànbí fẹ́ sọ. Orí mi ò ní jọra mi lójú. Bí mo ṣe ń sọ, tí wù yín, Ọlọ́run mọ́ pa làákàyè. Ẹ̀wù gbéraga, Ọlọ́run mọ́ fi sọ̀rọ̀ mi. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.